سيدنا محمد صلى الله عليه وسلم لدي تنبع نبي صلى الله عليه وسلم في الأرواح صل وسلم على جسده في الأجساد صلى الله عليه وسلم صلي وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم اللهم بارك روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية والسلام آمين صلاة ترضيك ترضيه وترضى بها عنا يا رب العالمين صلاة وسلام للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمة من أجل رحمة صلاة وسلام للنبي محمد أبي القاسم مبعوث من أجل رحمة أبي القاسم مبعوث من أجل رحمة إذا قواتي يا بابا قواتي أبابا شيخوا خليفة عمر عاشر بشيخ داداني ودبي أبي واسي كميني وطو باسو بي كو لني تيو نو توني كويري في نوري في ولو لنوري سو بي جاكي داداني mo fi won kin
gbogbo ẹni tí mo bá jẹ́kù fún ó léwu díẹ̀. Sọláàtì ìyàn tẹ̀sí mi. Mo kí wọn wá lẹ́kùn rán níbàdàn. Wá sí káàdé ìyẹ̀ tí. Bàbá olóyè olóyè mi rún àìsí dọ̀tùr. Ọláyè mọ́ sí tọ́fà ẹ̀lẹ́. Kí wọ́n ṣe gbà. Mo kọ̀ tààrí sáyé ìbárí ìyẹ̀ tí. Ẹ jọ. Ìṣòro yí padà. Àbí ìlú àìsí bàbá tó bí yín jẹ́. Ìgbà ìṣòro yí padà táwọn ẹgbẹ́ olórí ẹlẹ́rù. Làbí ń ké fẹ́yìn sí. Ṣé bá lè fẹ́ pa nǹkan tẹ́ bá ń lẹ́dà. Nǹkan yíó padà. Àlá. Ìṣòro yí ibi tí ẹ̀dùn kó ìbò ṣe pọ̀ tẹ̀sí. Wọ́n ti sílẹ̀ wọ́n ti rà á fún yín ni. Kọ́lá bẹ́ẹ̀ tiẹ̀ nígbìyànjú. Bẹ́ẹ̀ mi náà nígbìyànjú tí ìbá sọ́nà ìpìlẹ̀. Kí n pẹ́lẹ́ tí wọ́n ti tí ò ní ṣe é tì. Tí wọ́n bá làbí ti pò. Ìrọ̀lẹ́ ọ̀tí àrí ní. Tí wọ́n ní kí a fi ìjẹgbẹ́ wa lọ, àṣẹ́lẹ̀ tó bí alábí ju ẹ lọ. Kì í bá wọn. Kò bá wọn sí àwọn náà mẹ́gbẹ́ àwọn ọmọ tẹ́ ń mú sísú sí gbẹ́gídá lọ́wọ́ ni. Wọn ò bí ẹnì Adúgbò tó yẹ yóò kúrò nílà ẹ̀mí. Alhamdulilah. Kò sí ní kúrò bẹ́ẹ̀. Ìgbà àrò ọ̀ṣì ara ti. Ẹ kú oyè. Àbí wọ́n wáyé sí. Fún gbogbo ilẹ̀ ìbàdàn ọ̀yọ́ yẹ́yẹ́. Tí bàbá yìí sì jẹ́. Àwọn tó bẹ́ẹ̀ jẹ́ pọ̀fà. Àṣẹ ilẹ̀ ìbàdàn lágbà. Wọ̀lẹ́ àṣẹ àlẹ́ àgbàmọ̀ ìbáraẹni. Òkí bàbá ló ṣogbo síkòkò fún. Alẹ́ yíyá lè mọ́ ha. Tí kò sí wa lónìí nù. Orí ilẹ̀ ọ̀sùn láwọ̀ ẹ̀rẹ́ ẹ̀kọ́ lè ní bẹ́ẹ̀. Bàbá ti gba ọgbọ alálejò. Tí bàbá wà ní oge ń gbà pé ọ̀sùn náà wà. Bẹ́ẹ̀ mo dé ibi tí mo yí ọ̀sùn. Bàbá kú lórí mo kí. Wọ́n tẹ́lẹ̀ lẹ̀ alùpàdé. Oyè wọn nù táwo láwà ní ẹ̀. Ẹ̀jọ́ ta bá wà lẹ́sìn oyè ẹnìkan má dá òtí ẹ̀ mọ́. Ẹ ní màá mú ọ̀fà kan ló sọ ọ́nbẹ́ta ni màá mú ọ̀fà kan. Bílò rẹ ló wà lọ́mà. Bẹ́ẹ̀ ló bá tiẹ̀ mọ́ pa ẹ rí aṣọ ọjọ́ bàtà jẹ nítorí nù. Kí ló kọ́ tó ń jẹ́ lábẹ́ ẹ̀wọ̀n? Àti ìbárùkù tí mo gbọ́dọ̀ rúkú sí ni. Lazala gadibana alaya li amoha. Understatement ọ̀rọ̀ tí ò dáa. Ìgbà wọn fà kan sọ̀rọ̀ ń bẹ̀. Kó o dúró sínú àwọn tó bá hàn. Lazala gadibana alaya li amoha. Bàbá mi kọ́ kúrò bẹ́ẹ̀ lọ́rọ́. Láwà ní táwọn inú. A wà láàyè ká sọ pé alẹ́ wé yẹn láwà ní. Kìsì ló fà á, ẹ̀yin náà fi làjà ọ̀sùn. N ti ọ̀rọ̀ fẹ́ fẹ́jú ẹ̀kẹ́ júlẹ̀ dábà ń wòye dábà fi dá yín lọ́lá. Nínú kàdíríà yín àsìké ọjọ́ orílẹ̀ kéré, iṣẹ́ ò kéré, ìgbà tá a múta ní tẹ́lẹ̀ múta ni. Àmọ́ ìyá wọn táyẹ̀ṣẹ́ kọ̀díríà máa ti gbélé pàṣẹ àmọ́ àwọn tẹ́ ń ta iṣẹ́ nu kú ká máa tiráfù ká kó kọ kí ní bàbá àpàrùn. Mélòó ló tẹ̀lé alọ́bẹ̀? Kí ni ìṣẹ̀lẹ̀ bàbá mi mo lọ jẹ́ ìtukọ̀ ìrírí àná? Tí bá dojú ọlọ́run bọ́dá kọ́ lọ́ọ́ sí ọlọ́run tí ilé bàbá mi nù. Bàbá mi lága wá sílára ibi dásì ká nílẹ̀ tí wọ́n ó dé gbá fún mi. Ìta ń ṣe káyìí ni wọ́n ó dé gbá. Tó bá sòdí ìlú mo lọ, ìnà kí wú wa bẹ́ẹ̀ nítorí nígbà tí rọ́ọ̀dù mílíọ̀nù ọ Ìlú rádìyà tí a ní kì bá àrùn àṣì àti olóyè ìrọ̀rùn. Lásàlẹ̀ gàlíbánẹ̀. Ẹjọ́ ta rí bí lónìí. Ṣéjọ fún sún ti tòrò. Bàbá ní kúlẹ̀ mẹ́rin ọ̀sùn báyìí. Bàbá sàlàyé ti ẹ̀mẹ́jú ẹ̀mẹ́dúnú.
ọ̀tẹ́ ti kúnu. Ẹni tí ó sì tẹ́lẹ̀ sí kò ní lágbára. Tí ó sì wá rú. Tabárẹ̀ tó fẹ́ máa jẹ nídìí ọ̀tẹ̀, ebi ọ̀tẹ̀ ní pàkú. Bí o sàmì ẹfíẹ́lẹ̀. Àwọn sọ ti aná nìyẹn bí ó dùn mọ́ ọ̀nà dúró nígbà tí ẹ nígbà tí nígbà lọ́wọ́ báyìí. Làzára gàbí báyìí. Lẹ́yìn kan bínú kò ló jọ pọ̀ fẹ́ gbọ́rọ̀ mi. Bàbá bá síbi délé ó ti sú ọ̀gbọ́n fún àwọn aláyè rẹ̀ nù. Àlàyé àlè àmọ́ra. Gbogbo nǹkan ti ní bá a ti fẹ́. Tẹ̀sọ́wù. Ẹ̀rí mi ṣe ń lò yọ̀gà. À ń dìde à ń pàdé ara wa. A máa wú kákáká. Níbi táàdó ò ti ní gbàgbá. Tàádú tàádú. Àwọn èèyàn ṣe ń lọ bọ̀ yọ ṣètò òkè. Báyìí àgọ́. Bẹ́ẹ̀ ló wọ iye ọ̀ṣun omo tí gbé bá a nígbà mo ti gbé gboyà mí ti kí lọ. Lọ́nà kò rí ìfà tẹ. Àbí ìtì kí bá a lè. Mo ti kí gbogbo ìbàdàn àbí ìtì kí bá a lè. Tàádú tàádú. Nígbà mo ti kí gbogbo ọ̀yọ́ ti gbé dúró. Báyìí àgọ́. Lọ́nà kò rí ìfà tẹ. Àkùsẹ́. Mo wá kí ìbejì mi. Ẹ kí wọ́n aṣọ. Ṣé ń rọ àtẹ? Bàkíyà ti sàlẹ̀ yìí. Káàbù kálẹ̀ ní káàbù sàlẹ̀. Yàrá káàdìmọ̀ ìsìlámì. Àwọn olóyè ní ẹran mi ń sẹ́. Àjírò ń jà èdè. Èyí ni ẹran mi ń sẹ́. Fìláì mi àmì. Òrìdè ọ̀hún àmì ọ̀rẹ́ òrìn wa ni. Mo kí èrò àwọn àbẹ̀jọ́ o, orí ọjọ́ tó lọ. Àdúgbò ti yà ní ayẹyẹ. Ní ìlú wo wá mì fún gbogbo àgbègbè wa yẹ ẹ ẹ̀fíyà ẹsẹ bàbá. Mo ń sọ ọ̀rọ̀ kan pé olóòwò láti ọ̀nà tí bàbá sàn láti gbá ààyè fún ẹlòmíín wò bókibòkì. Ìjọba náà bí Yusuf tó máa ra gbọ́dọ̀ ń pa Júdà sí. Kò mọ tí ò fi pàdé ọlọ́run. Iwájú Aba Asọ̀lìhìn. Ọmọ Ibrahim Ismail Ishaq Yaku. Ó lè lo ojú rẹ mọ ọlọ́run. Àwọn bàbá ńlá mi tí a bí ni mo gbé ojú wọn wọ̀. Wọ́n á fi kọjú sí wọn lọ. Tí ìbá lè wù ọ́ mọ́, Adébí Ibrahim wà bẹ́ẹ̀. Adébí Ismail wà bẹ́ẹ̀. Adébí Ishaq wà bẹ́ẹ̀. Àdóbi Yaakó. Ọ̀dọ́ ni ọmọ ẹ̀rẹ́tọ́ dákọ̀ yìí ti tó. Gbogbo tó ti mú fórí rẹ̀ jìn o. Tàádú tàádú oòrùn. Báyìí làgó. Báyìí làgó ọ̀dọ́ oòrùn lákùnrin ìfà tẹ. Ọmọdé kì í. Wà á tó. Nímọ̀ tàjẹ́ wàlá ṣe ọ̀sà mọ́ra ti. Wọ́lá pọ̀ kí o gbé yín. Ẹ̀yin kúrò àfà ẹ dákọ̀ jọ lọ. Mi ò sí lágbára ní mo bẹ́ ṣe lénìí. Kàláàrí kàtà wà nù. Bàbá náà kí mo bá a sọ̀rọ̀. Alàlì bí rí wa tó kàn. Mo kí bàbá wa. Bàbá wa àjìnnú. Mo kí gbogbo tó wà lẹ́ẹ̀lẹ́ ni ó tàn. Gbogbo yìí tẹ́ ń fà yìí, àwa ti rí tó jù bẹ́ẹ̀ lọ. Mo sì máa ń sọ fún bàbá wa àdìó. Ṣé ẹ bá ní báyé ṣe ń gbé ìjà lòun ó ṣe jà. Nítorí ọlá bá yí kan ó sọ ti ẹ̀dẹ̀ bí. Èmi ni. Kí lọ fẹ́ sọ pé ọrí ní tèmi ò rí rí. Mo bá dà mo rí mo dà mo rí. Tọ́ bá ní wàhálà ni mo rí wàhálà yìí. Ẹ̀yin lè máa rò pé àwọn ò ní kí olúwo kì í ṣe àwa láṣẹ̀yìn o. Olúwo mú ọ̀fà tí wọ́n kírun jímọ̀ lẹ́yìn mi. Olúwo sì pàdé mi lóde kan ní ọ̀rá àdìó ni ń mọ̀ sá lọ fún ọ. Ẹ̀yin ọmọ kéékèèké ni ṣé èmi ò gbọdọ̀ ṣe ìmáàmù ìlú ni mí sì gbọdọ̀ dára wọ̀lú mi. Grand Imam, Imam of all Imams. Tá a bá dáyè kẹta àìwá kéèyàn ti ẹ̀ yọnu mọ́ kọ́lọ́ sá ti yọnu. Tí bá ní kí n wo bí wípé ẹ̀wù kọ̀ọ̀kan wò ní kí olúwo. Bẹ́ẹ̀ sì ni ọba ìlú yín nù. Ìjà lè dé, we disagree to agree.
Eyin wo yo yan kuro loba. Wo ati awo re ja ko so pa mo to bi omo ale ni obe ni o mo se. A ba ti eyo na nke. Rara. Ari fa di o e go ro so ba ni tele ba wa. Be ba yo da hun ya ma lo emi yin o ni so re won ni. Emi o ki oluwo. E mo to je ki oluwo eyin le nje mi oluwo ja. Emi tell you anything, or rather, me, you have a cure, you will call of a job, and so on of her, or as if I don't know what's ever done of her. Tell me, I don't know why I see so much Yarawa. Oh, my God, what's your daughter? You are born at the money. You mean, they say, oh, don't you? If I could provide it to go to. Je ne sais pas si tu es un peu plus de temps. Je ne sais pas si tu es un peu plus de temps. Je ne sais pas si tu es un peu plus de temps. Je ne sais pas si tu es un peu plus de temps. Je ne sais pas si tu es un peu plus de temps. Je ne sais Aba lo go ma je a ki won a wa so ko lohun ko pa ju wa la to wa le gbogbo tin se le promotion ni fellowship wa ajio ane Yusuf o wa lomo 17 years ni won so sinu kanga ko to pa de baba re 80 years lo wa la re won Allah o wa tun lo tan ti ko to wa lo ku nigba na Ore wa pupo le ara wa ti o se le ko ore olofa pupo ni oluwo bo le pe ke mi o si mo wa do fa kolo fa ni ah ah odo ta wo je se to se da ti mo si je ma mo nla ti se ma mo je lo mo aloko pa si ko ji ma to kadhalika tarawana Baba Ola tawo na mo to pe mi lejo lofa fun odun mejo ta ro ati jo se police ama na to ko na ko ba ti oju nti e nisi aniba e yo fo ka ba le ki mo se side ni ke lu yi ma da fe ruru fa e mo je lo ta ra e ra ye ko e gbe si tori jo te ba ni ba ka ba fun oniri ti o da wi si lorun kul halima o je ba so lo ni a ma so ni no yara Mama ya ni ho ma. Mo ba no ra se, en le ti wu ju ju ju. Ba to e si se mi. O yi se mi. Abi en to ko n ba ja, ni ba no le wo mo ko re wo, o mo po si je.
Yobola bidoyate. Imi la ma kala fun. Imi da riba di just call for getting silo. O da rito ni eyi le mama. Awo fa, Oluwo won fa ni to jima. Alifa ni to bayi, Oluwo to bayi. Awon meji kiro leyin mi. Ti ade lero. Ala. Le kala. What is Salaman? What do you want to do? What can you find? I'm going to see the Roma. That's what I'm going to do. I'm going to do. Ẹ pàtẹ ọlọ́run, yẹ
يكونون بأحد سنتهم ما ليس في قلوبهم أما أنت يكبسنا من كيسي الله أي يا ولينا أي يا ولينا ماني أي تقول أنت قوسي لك بأي تبولي تأدنو وي تأتسعي أنسي داتوا أي يا لا أي أوبيني تأفاتي شبا أفاتي شبا أما جوني كفي كامي كونس Ndo te ba ti lo gba ti asiri yin o le pon ma. Be be o tun yo tun be ko tun yo tun. Gbogbo to ti yin o ba ti pe nkan mi ma leyin Olorun gba yin o. Ti ti o Olorun se ifaje to ba ya agbara re ni ka mo won bere je ti o dagba unu ko fo mo ki ko wa ka bi aje. Ko ju si die yin ba soro. Gbogbo yin o do te tele ake ni na. Èyí lè dáhùn ẹ ti raka dáhùn. Ibi tí mo gbà wọn lọ́kọ́ lè pọ́tàtì èmi tèmi ń sọ̀rọ̀ àti tí ń sọ lóye mi. Àwọn tẹ̀ ń tẹ̀lé tẹ̀lú màdírin tẹ̀lé ẹgbẹ́ sáré kọjá àwọn sí òkú yín. Ẹ̀ ń káàkiri. Ẹ̀ ń tojú wọlé. Mo ti bẹ̀rẹ̀ ọkàn ní ìjọ lọ́mọ. À ń pè é lọ́mọdé níbi ṣé wù ú bá nẹ̀gẹ̀rẹ̀ ẹ fi jóògùn. Ẹ gbé ka agbada ẹ lágbada tó bá ṣe wù. Ẹ máa sọ lẹ́yìn bá kò dá pa àmọ̀ ni. Kò dá pa àmọ̀ ni yá rẹ fi ọ́ sí lọ́dọ̀. N tó wà lọ́kàn tí náà sọ lọ́ mọ́. Ká mọ́ ṣàárà bó ṣe dágbà tó. Tá a bá lo òde àfáà dágbà kan, ẹ rò bí kì í sanwó èèyàn náà lù mí. Túbọ̀ di jìí, gbogbo àdúgbò máa mì. Ẹ̀mí tí ìlú ló tóbi. Ọwọ́ tó gbọ́ bàdírì mú lónìí, ọwọ́ tí òwe jánábà. Ó kẹsàárẹ̀ ẹ wá ń dúró bí sàṣàlùbọ̀ pẹrẹpẹ kò mìíyàn náà mọ́. Ọ̀dà àpọ̀wọ́ ẹni tó wà ákàn gbogbo da ooru fọ́nà. Ẹnu tí ń ṣe síkìrì ó ti mọ̀ gbogbo lóyún. Ṣé mo lè wí kejì? Wà jísùmù lẹ́kẹ̀mẹ́tì Allahu Akbar. Wàtú ni mo dáhùn. Àfi ńlá kan mú ọ̀dà mọ́ níwájú. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ àrífí yóò fara gbogbo rẹ̀ fọ́nà. Ara rẹ̀ yóò dàbútàbútà pẹ̀lú ọlọ́run sísìn. Mo yí bú láyé fi dúnìá ṣàkí mọ́. Sarama mo láàfara gbolẹ̀ mọ́nu. Ó ti kọjá ká máa sanra wọn bàbá. Tí ẹ bá báṣẹ́lẹ̀ nìkan ọmọ fúnrọ ni. Ọmọ fúnrọ yà ó sì jẹ́ á. Àárẹ̀ kì í ṣe á. N tára ń ṣe ló ju ara lọ. Tàbí wọ́n lá sọ́kùn mọ̀ ọ́ fàdà wa ọ̀rọ̀ àwò. Jẹ̀mọ́ ẹ sì dẹ́mi ló ń bẹ́. Ẹ tó fẹ́ ṣàdúrà lóru tó omi lò tó kí. Mílíkì agolo méjì láàyìnlá yóò ṣe nǹkan mu. Gbàtọ́ bàá lórí mẹ́ta báyìí yóò forí tó kándù. Iṣẹ́ tán. Fàhámà bí ó bì mí wá sàmà ilẹ̀ yìí. Jẹ̀mẹ́ ní náà ẹ̀ dámi lóhùn. Ẹ já lu ara yìí bá bá lóúnjẹ kòkòrò ní ẹni tẹ́lẹ̀. Báṣe pàdé ọlọ́run ló jáde o. Àwọn ẹni tí a sọ̀rọ̀ òṣìṣẹ́ ọmọ náà ni ó ẹ kẹ́kẹ́ lómi ìlóru bí ó bá ń ta ẹtì. Yóò kẹ́ ní yéé Arsenal go tó wó sùn. Àdìbà máa ń yí. Òòrùn tí a tó bí abìnrin nǹkan lọ́dọ̀ ọlọ́run. Tọ́lá sì fi lé ẹ lọ́wọ́ àlẹ́ àti rígbè ló kù ní ìsìn. Kò sí tẹ̀sù bá àná o. Kálukú kan sí òfin gbé ni o. Ìhàlẹ̀ ló kú o. Ẹ tó lè ní nǹkan ẹ̀dá mo gbẹ́sẹ̀ ni kò ní mímọ́. Ó ti bẹ́ẹ̀ tán àbá. Sáfara gbolẹ̀ fọ́nà mọ́. Kí ló bá wa dé ibi kíní kan nìjà? N wá ń bínú pé ọmọ ẹ̀ka ló ṣe kò kí ni wọn ò gbé fún. Ìwọ́ ṣe mà. Ṣé tí wọ́n fún olùjẹ́ wò nù? Àǹfààní ilẹ̀ tó ti lè sùn lóru kí ẹsẹ̀ méjì péré. Olùkò lè bá ẹgbẹ́ rẹ.
Because he now my day to Otoy Moroda. Only what about in the Kerry Moon, two pun Moroda. You better watch it for me to help. What a silamo. Many ado, we come on here. What I don't tell you, walk or two, or not over work. I will walk in the back, but I just said, take us down, my dear, put you up, one of my one hour, don't want that. I'm quite as funny. Let me know about you, my bedroom. As 21 for the rooty to one, if I know I yet. Hey, you know, you are you. Fi ba se tesuba mo te fori gba iye fori gba ko la ata se le baba yin ti o pepe ba to lo de ti wa gbe ja yin baba e fa won yen le meta do won pe si to ba ko da fo yin to ba e lo a to ro me yin ti o tun ya mo le lo ra wa won mo se ko ke lo de yin te mo ti ri ti o bi mo gbe o kan ni and the big bennies in the battle of Farmer to me. And I say, I'm the oh, the old woman of Hadia, dear, or the woman of Tawan. Fanny, yes, your parents will be by. Kilo took him. So, why you move for us? Why you need? Why about it? That's what you want to go away. Who could answer your food? Emily, I saw it. About the key, and you may your mind, Edda. Because I don't care for you. Oh, you're a team of people. Oh, no, wow. Oh, what is it? Go on, don't forget. I sat on my big yard here. What do you want to do? Tori ko gbe ni emra yo ko gbe ni gba to wa leyin ko gbe ni gba ti se wo wo panai mo ko ni wa pe te la ya fosa awa le ti ba ti sun eyin odo ni ba so ra temi na ko le se hidma won ti e ba di afa no lu e to be on se ko ti e ba bi akin lo se ko ti ko se eyin wa ni se hadu atale mo se na o le tun se kanga mo se I bet you
na ki mo bele fa leje Saturday ati Friday mo wa ke oro ka da to akhir amana le yo le ga nto oba lagba ati si loni mo ko do la bo to se o ola le leta ni si laye mo o oni ni ka ma se telephone o to le pe o ko ko fun yen o to ma se la si ko ko o to nkan fun yo o ko to ba ile ni ni ko mi o ni command respect ma gbati nda mo ma to gbo to ra fun mi ti o ra pere la fi kira wa ni si pa pa lo si ka kwa akwali en le o se wa ya ya tori nbe to gbere nbe ni mo re mi lo gbe wala turji fa ila li khairi sara da si meji ya won ra gbati si ni ya wo le na mo ti ja na si lo wa mo re wa ni wo afa muslimu wanada so oni ke tra ni ke to mari emi si je lu ko so to ni ma wo ti ra wa ni ki wa ta ti tutu wa ya ko be je o ki wa si e wa fo pepe e wa mo ti wa le dana jo fun mi lo wa ni ba to mic lo e mo ra la ja bi ba lo mu o wa ya o mi ke ke ni no wa da no fa ko da ti ta ba travel ni ma sa po ni je o nche awo ma ro fun da ni wa si e de ba mi pa le ipa lu ma olohun wa ni won o ma la bala olohun wa ni won ti ku a meje di ti ran ya won maka wa ti ko le fun ya won amina wo to ba bi ajo wo lo da ti iyẹn ló ṣèkà tó ló sọtì dúró torí rẹ kò sí wàhálà torí ìrògùn náà fi sóore torí ẹni tí ò ní mà káwọn mọ́sálásí kà lónìí kò dá ẹ̀gbọ́n tí mo sọ kálukú kọ́lé ara ẹ̀ ilé ọlọ́run máa ń jò ẹ lọ wọnà kí wò ní ṣe wọ́n ti gba tí ẹ ti fi lápẹ́ tí ọ̀dọ̀ wà ní ọ̀tà ẹsẹ̀ jẹrẹ ẹ máa ń dà lọ bẹ́ẹ̀ náà ti ń ná tèmi lọ lọ́fàánù ń ta bá sí láyé ọ̀sọ̀ ta bá lọ tán bàbá kàlífà tí a máa ní gbogbo wa fìtìlẹ̀ tù ò ní pa yín dókítà wa dókítà wa kìlẹ̀ fẹ́ tò ń gbẹ tò èmi náà mo ní dàgbọ ọrọ kú o mẹ ẹrú bá mi ìdìbọn mi lè wá náà tí wọn á họ gbanga àti ọba pọpọ lé nílé wa mọgàdí nílá lò àwọn ti kún ní papá jẹmọ ẹ ní láìkì ká sọ bá a ti ń dàgbọ dọkítọ ẹlòmí ò fẹ́ ká fi hàn kó lórí inú àwa náà gbọdọ̀ má fi hàn ọlọ́run ṣẹ lórí ibú ìyẹn sori ọlọ́run ẹ sọ tó bá ṣe kà fún ọ sọ̀rọ̀ nírò afẹ́ kan mọ́sálásí lónìí ṣe fẹ́ kẹlẹ̀ afẹ́.